شافي الله يا شافي الله يفهمنا الله يعافينا يا ربي ذات تأخي وقف مرشدنا من شر ذي شر أيضا وأمرابينا يا من شباب ومرضى أنت يا شافي يا شفي دائدنا ألف الأولين وعافي ربنا أنت المعافظ أمراض والمبكى كلنا عافينا يا نافي ادفع عن الشيك داود كل البريات والآهات آمينا أنت سلام وسلم أبيك مصلى ويرشد الناس إيمانا وتأمينا ثبت برجل أمنا وهما على ثبت برجل أمنا وهما wọ́n ní àwọn agbára ọjà lọ́ndà náà bí oníkíníkà tó rí tí wọ́n gbọ́ rí
bakana ni jabanya wa wikile kambika albarka baba wa almarkaz baba wa tana sisi baba wa tuni mbibu na markaz
dubu jau an jau ko an jar barka an lunu maryam an lunso an lu abu awalan siapa Allah akbar aina al-ubudiyya wa aina al-khidma fi hadha الخدمه في حقها وفي حدها ان تخدم شيخك بدون ان تخبص شيئا قل او كثر خدمه هو لا بقى اسمه سبب انسان هو تبادل صلاه يوم يوم وكاتا لين بيا لو فيديو يو بابيا ما ريتكي بوكو تا جوكوني لين كاني كمر كون سيدماو tọlọ́n bá wá gbà ní jímọ́tọ̀ máa dàgbà á ìsè kankan ẹ̀yìn ẹgbọ́n tí wọ́n ní bàbá wá ṣe iṣẹ́ àkọ́kọ́ jíṣe wọn láàárọ̀ náà ni ìdálé kéwúrẹ̀ 1949 bàbá wá pè àwọn dọ̀kítọ́rù wá ní gbogbo ọmọ tí wọ́n wá rí nígbà ọdún 16 wọ́n á kó lọ sí ọ̀dọ̀ àfáwọn iṣẹ́ àárọ̀ mo fi ṣì ní àyẹ̀wò ṣe mọ́ orí nǹkan mú bẹ bá ọkọọkọ ìdímọ kàtúnì ẹgbẹ ọmọ kí wọn náà ni wọn máa já wọn kí wọn àfa àrègbà òní ìdímọ ajá amújálà àbíṣẹ ìwúrẹ bá wọn sì ní kọ láti kọjú sí àwọn bára wọn jà wọn kí ni agbára bá pé kú kalẹ ọlọjẹ mi yóò gùn ọkọ kẹdímọ náà agbélátọ ọrọ bàbá wa gbà tí mo tọtọ dákọ wọn àwọn bàbá wa aláṣẹ aláṣẹ asiwọn baba kan sọyún pé wàlẹ yọlá ọlọrun náà ṣàlẹ kárí yín pẹwọ orí kárí wúlọ yín baba ìbẹyìn àlífà wájú àti ilé ẹjẹ báni máa dá ọpọlọpọ kan kí máa jìta wọn á fi ọba aṣọ àbẹlẹtì dùtò pòfẹsọ àtàtì àtàríkì àmúhàrẹsẹ àgbà sọfún kálámù àròsí والمؤلفات العديدة سواسي في بوبو يسيخد ما العلم يوجد ما الله جهدينه ويقول له أنه يقول له الكبابي بازي بيكوك الله جاري يبتي لي تلي آمين يعني يوم الله جاري يبتو نتونا لياهي أسيو جمتين ما با آمين مواجهة عمام يجوجين بابا آمين موافي كنكي بوبو أدبي أتو بوبو زمرا àti gbogbo azàrí yìí àti gbogbo ẹni tẹ́ ń ṣubú bàbá tẹ́ ẹ gbé ìjókòó ìkalẹ̀ gbé kọ́mọ́ parí láéláé bàbá ní ká máa wo tí bàbá ṣe láyé ká mú ma wá ìrẹ̀ ká mú hafalat ká mú nàdàwà léyìí tí ó ló ń kà káríjà nàìjíríà ọ̀dà àfilà àti yìí tó ṣe é sọ àti tá a lè rántí sọ gbogbo ẹni ọlọ́mọ sábà fi ṣèké fún bàbá wọ́n bá fi ṣègẹ̀ fún bàbá wọn náà kàwọn sọ pé ahamadu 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 tọ́kẹ́wọ́lọ́dọ̀ yẹn àgbàlagbà kẹ́ẹ̀ẹ́ tó wá ṣe wọ́n á yí pé
ninuri emi awoma keu ninuri oka awata onwa di olohun ite kule mu araya tohun nahwa al muhammadiyya haqiqat al muhammadiyya kini papa jan nabi gaga tu wali tu bai kamu dia si pawa ba kambe ni papa ni amuni ta alimuta kadu apin nuli ta ci ma bi wato tu haqiqat al muhammadiyya sita ni kauni da al haqiqat al muhammadiyya ita pin nu ni baba baba wa ilimumbe mo fi pare mo baba fa alimin lori mumbe mo fi da dawla ci dawlatul islamiyya mo assasa re ci sheikh ali fi bilad yurba ne la ni sheikh usman manfodio lo ti mumbe awon tin ba sebo oko ba to fun na fe won mumbe gbogbo awon to munnu al haqiqatul muhammadiyya nibati olohun da nabi gbogbo lenu agbalagbo lo wa si ti alimun le ki mata ro wa si na ni ta ba ni ka so ni pa al haqiqatul muhammadiyya khalqan wa khuliqan ka so ni pa bi won si da dida re ta so ni pa iwa re ka wa so ni pa risala re ati nubuwa re a le so tan ibe lati wa manji ko wa ri mu ka ro se olohun allahumma salli wa sallim lati ohun ni o kese ni yi tori ma to lo wo ra ti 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 o a fe dupe fun ara re bi je dupe fun ara mi fa khalaqa nura muhammadin sallallahu alaihi wasallam olohun wa da imale ara jo kokko fi dupe fun ara re bi je dupe fun ara mi imale annabi lo kokko da sallallahu alaihi wasallam awa gani qalam ni fa huwa qalam awa gani kitab talon wi bi dhalikal kitab la rayba fi hudan lil muttaqin kini ishara mu tali ishara lo wa bi dhalikal kitab alif lam mim mudura dhalikal kitab kira wu hajar ko wala na muhammad ni kira na sallallahu alaihi wasallam nun wal qalam wa ma yasur ikhtalafa fi al ulama fi awal ma khalaq allah ta'ala mimma mahlukatihi kí ló kọ́kọ́ dánú ẹ̀dá ẹ̀ ẹnu òkú sí abakato wa máa lọ bẹ́ẹ̀ pẹ̀lú kó ló wà sí kìrìtàzé wọn ọlọ́múládà rẹ̀ bàbá wa sheikh adam abdullahi alonso ọlọ́múládà rẹ̀ bàbá bá tọkọ wọn sheikh wa sinú obi wọ́lá ọlọ́múládà rẹ̀ bàbá wa tó tọkọ wọn sheikh adam namaji àti gbogbo obi náà ti rí nǹkan náà yí káàkiri bàbá wa lọ sọ fún wa pé ńgbà táwọn ń jẹran mímọ àwọn ní bí àwọn ìmọ táwọn ń tọrọ ìkó rí jìbí ju bàbá wa sí ọkà náà rí àwọn ọmọ ọlá wọn tọrọ kíkẹ́ wù sọrọ ọba yìí pé mú àbá àti ìsìnkẹ́ wù kẹláyé bàbá wa sí ọkà náà ní ìsìnkẹ́ wù kẹláyé àwọn ọmọ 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 kí ni wọn sì gbọ́ kí ni ọmọ kí wù báyìí pẹ̀lú farabalẹ̀ ati awon afagba to ko awon naa baba tajul adab ati awon afagba to tun ko awon naa tajul mu'min ati gbogbo awon ati waju won ni amin awon baba lagbaji awon ni lawa ni zumra laada re ko ma lo baba mi baba sheikh musa jirgis la kalambi ko tun ma ba gbogbo awon tan ka ti awon ta le ka tan sí nǹkan kan tó kí wọn sí tó tó ká yẹn fẹ gbé wa kọ́ dàbí yẹn bá tún sì ká tún ọmọ kékeré kan tó gbé ẹ méje ní kí n tó gbé mẹfà wọn ìsájà àmọ òwúrọ ẹgbẹ òun ẹgbẹ fèrè lé lọwọ kò jù bẹẹ lọ kí yẹn mọ ara rẹ náà ní ìdí òde ibi tí ń lọ lẹyìn ọba ti mọ ara rẹ òṣèlú mọbìnrin ni ọba lọ rẹ gbogbo àwọn tá a kàálẹ̀ yìí ni wọ́n ní ládàá ni wọ́n ní ládàá àti ládàá tayé
ati lada tal kiyama olon ba se fu ba to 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 bi wa amin baba wa khalifa ni ahi adam allah olon wala awon to ti koja mo je si se o amin olon da mo sa ba to ju ju bayi lo amin da tin to ju le gbe run la ti ti lo yin olon mo je o wo yin lorun amin mo si je si bi si lawo amin afolai to fu gba wa khulafa o no to tuku lokun ati lobirin àwọn bàbá wa nínú ilé àwọn ọmọ wa ní ẹyìn tí wọn mẹta méjì fi rí ìtẹwé ọlọrun ní jẹ kí yẹnyẹn ọtán àrílá ìlà ìlọlá. bàbá wa khalifa lọdọ wa ọlọrun bàbá sheikh wa alilula ní sàmùsùtì lọdọ wa lájà wa mẹrin múnà alọjàri wọn pẹ jẹ kí fàyàbà lè máa jẹ ti wọn. àfà wa àgbà mọdìrù àdàmì mọdìrù àdàmì bàbá tó rí imú mo ní kí ló ń pè ní tùmọ̀ mùdílù mímu tí mẹ́pẹ̀ orí múnù dalí tí mẹ́pẹ̀ orí ìdì ra tí mẹ́pẹ̀ ọwọ́ àríwò àlọ́ àkúrò ẹ̀ẹ́dọ́mí lè orí mú ẹ̀ẹ́dọ́mí sì mú ṣe sókòtò ọwọ́ ìdì wọ́n ti yọ̀bọ̀ ọ̀bọ̀ nítorí ọ̀bá ti rí dìbò nílé wù àmọ́ bàbá wa wọ́n rí mú wọ́n rí ìdì wọ́n wá rí ìlú ọlọ́wọ́ jẹ́ wọlé sọ dáadáa bàbá habibu lẹ́ adam of the lẹ́yà àlùkò àti gbogbo abuna osefu ọba náà ti sheikh tẹ́lẹ̀kọ́ àwọn ní ìmísí wa wọ́n ń bẹ̀rẹ̀ amẹ́ríkà báyìí ní ẹjẹ́ ńlá nínú wọn rán ìta ọlọ́mọdé wọ́n sì rán alára ìlà àìlọ́lá ẹni bá sàmì dáadáa tiẹ̀ náà mi dàrú bisimilayi fàtẹ sọ́láta fàtẹ. Ọlọ́mọba sọdáadá fún bàbá wa ọba lọ́rin ẹbí tí ó rí ọlọ́mọ ẹbí bá ṣe pé àwọn IADPU wọ́n fẹ́ fún bàbá wa ṣe adam abdullahi ní award ní òní ọjọ́ náà sì ní parí ìjòkó tí bàbá mi àwọn àwọn aṣọlẹ̀ kátà ń ṣogójì ọdún wọ́n wá gbé bàbá justice dìde wa harun bàbá dada wọ́n wá sí bí ọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi torí yóò kó jọ ọsẹ kan iná yóò máa ní dára bí kaka alifisanati nínú máa ta ọtọ ọjọ tá a ní gbàgbé láyéláyé ni pẹlú àwọn pòfẹsọ wa jamiu suleiman jamiu láti kwásù àwọn ọba lọrin lọwa tí wọn ta gbogbo ayé lóhùn bàbá wa ìwọ fúlàní rẹdí ọmọ tààlà àìníwọ abukọ fún ọmọ wọn ṣèkàtì wọn sálàmà mo fi ìjòkó yìí dúpẹ fáwọn náà o. Gbàtí wọ́n darí ìrìn àjò ojú òní ìwọ́n sinmi lọ́wọ́ àdéhùn wọ́n lè wà mẹ́tì yọ̀ mu. Ságege bí wọ́n ti ṣe gbogbo gbàrú. Mo fi ìjòkó ẹ̀yin bàbá wa agbára bàbá wa níyò la. A ti dúpẹ́ fún wọn kọ́lọ́ mú sàbà àríyárí wọn pẹ́. Màá bọ́ màdé ló ń gà parí ajá náà sí. Ìgbà balógun mẹ́ra ni gbogbo àwọn ẹ̀mí ìlọrin fáàrin ìlọrin ìyìn ayára ní kárí gbogbo àwọn oníwàsí àgbáyé nù tí ó ti ń gbẹ́rẹ́ ní ọ̀gbẹ́ wà sí àgbáyé gbẹ́rẹ́ nù àti tẹlifíṣàn ẹ̀ ní sí orí o. àti wo adamuse wá sí lọ́nà ọkọ̀ omi ti gbẹ̀dẹ̀ bí tọ̀tẹ̀ bí kankan ọlọ́kọ̀ gba ẹ̀ fífọ̀ ọ̀gbọ̀n ara mo fi kí gbogbo àwọn oníwàsí mo fi kí gbogbo àwọn tọ̀sí gbogbo àwọn ní sọ́fín kọ̀dúnlẹ̀ ti jẹ́ lẹ́y Mọ̀hámẹ́díyà àwọn akẹ́nibà bá ti rí àhámọ́dù òtítọ́ tí gbogbo ti ń jẹ́ àhámọ́dù bá ti pèsè wa la àti ráyé sí àti rọrùn náà sí. Torí àlùfò ti ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ́ aláwo ni màṣúdù bẹ̀. Àkàrí mi bẹ̀ hanánù mímú bẹ̀ ni manánù dání bẹ̀ ni dayánù taníwá jẹ́bẹ̀rẹ̀ rìn bí ibà sọ lọ́wọ́. Àwọn agbẹ́fọ́tò rẹ̀ sára Muhammadu sallallahu alayhi wa sallam. Àwọn jẹ́ Ahmadu lọ́dọ̀ ọlọ́run àmàjẹ́ Muhammadu ní ààyè. Wọ́n náà ní tún jẹ́ Hamidu àsìmọ̀jẹ́ Mahmudu. Ẹ máa jẹ́ kan lọ́dọ̀ àwọn àjẹ̀nú. Ẹ máa lò kan lọ́dọ̀ àwọn mọ̀láyíkà.
gbogbo kan mẹ́rẹ̀ rin yìí la lè fi wọlé sí hadratu zatiya tàbíbíyà lọ́dọ̀ àyè àfáwà tẹ̀ ń kọ́ wa ní tasawuf al-khalis pàbá mú kanu hamidu ẹni tí máa ń dúpẹ́ aláfi mẹ́rin ni akari mi àtàlífẹ̀ àti mímú àti dání pàbá sì mú muhammadu sallallahu alayhi wa sallam akari mi àti mímú àti dání àwọn òrùfù tí mo bẹ nura ní ẹni gbogbo kò sí sùlùmọ́ ní ìyá mbẹ ẹ̀yin àfáàlà pọ̀ lẹ́nu yìí o bàbá fẹ́ wọlé àlẹ́sọ yìí pé ahamadu ṣe bí ahamadu náà ni ha wọ́n kàn gbé àlífì tí ń bẹ lẹ́yìn akari mi wọ́n gbé síwájú wọ́n sọ kalẹ̀ aka àlífì ni la fi sí ẹ̀yìn akari mi ló di ha medu ẹni tí ń dúpẹ́ náà ni àwa arimu ẹja sí bẹ̀rẹ̀ kọmọ jẹ ìsìnlẹ kanna kó tó mọ jẹ fèèrè ahamadulah mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ó sì lè máa jẹ ìsìnlẹ kanna kó mọ jẹ ahmad aláwásìn fẹ àwọn bàbá aníṣẹ́ wa lọ́dọ̀ wa bẹ̀rẹ̀ tí wọ́n ti mẹ́rí wọn nílò tọ́ ọ sí wú wọn ò ní jẹ́ ìsìnlẹ lọ́dọ̀ yìí o aláwásìn fẹ aláwásìn àfọ̀hálà ahmad kí ni tuma rẹ mo dúpẹ́ náà ni ọlọ́run fi muhammad dúpẹ́ ni sallallahu alayhi wa sallam ó fi dúpẹ́ fúnra rẹ̀ wàjá àlà sùrẹ́tì wà kọ́lákọ̀ọ́ lọ́wọ́ tá àlà sùrẹ́tì ọwọ́ adá muhammad lórí fọ́tò ara rẹ̀ yóò tóbi létí ẹlòmíì sáwà yìí ìyá muhammad tó pé muhammad lọ́lọ́kọ́ ìwáyàwá lọ́dọ̀ àwọn afáàgbà àgbà bàbá afáàgbà sheikh abdulqahir aljurjani rais albulaga wa amin alfusaha tó kọ kitaabu kan tó ní ataarifat òun náà sọrọ ya akikatu muhammadiya bákan náà afáàwa onítọ̀síìrì ruhu lmaani alozi òun náà sọrọ ya bandaale díẹ kọ́mọ́ ló gbé omi lérí. kọlu sẹ́rífẹ́ aljurjani fi kitaabi ta'arifat kitabi ataarifat alhaqiqatu almuhammadiyya alhaqiqatu almuhammadiyya papa janabi baba fe wa nita bi arafi baba fe wa nule bo lati kan ta fi ni sirin ta ni mistake ta ni misbehave ta si ni misroad ta ni sirin ta ma wa gbari okuki ta ma wa ise okuki ta ma wa òkútókútó ọmọ bíbí wèrè ní bágani gani ọmọ àwọn agbárí ẹkí láti fi ṣe kíni kí lọ wásọdọ muhammadu tó o sọlọlọ alẹ wasọlọ kí lọ wásọdọ ahamadu tó o sọlọlọ alẹ wasọlọ kọ ọba wa tó o ti rí lọdọ àwọn tó máa wà àwọn bàbá kọrọ bẹbẹ àwọn bàbá wa ní ẹ ní pàkátà wọn ọtán bẹ pọpù ńlọ ní tọpọ wọn bẹ ń bàdàn wọn bẹ lẹdẹ wọn bẹ lábẹkúta tẹ́pẹ́ pangada ni wọ́n dúró lọ́kànkan ọlọ́run tí wọ́n wo bòmí wọ́n sì ráyè sí wọ́n sì ti rọrùn sí kalẹ̀ rọjà méjì ni wọ́n ná bí wọ́n ti ná ayé lọ́wọ́ ni wọ́n ti palẹ̀ báàlì kíámà tí yóò bá wọn lẹ́rù láti lọ ní wọ́n mọ̀ pé àwọn gbọdọ̀ ọlọ́run ọ̀dà kan mí pọ̀ mọ́ra wọn. àkíkọ́ tó ló muhammadiyya. ìyàfẹ́ tó máa dá ìyẹn yasa tima ta yanu al-awwal tasawaju wa huwa al-ism al-azam wa qala aidan fi tarikh ar-ruh al-azam tarikh takini hakikat muhammadi yasa bi ar-ruh al-azam emi to gaju emi ti o se wo emi mi ninu awon arwa o ti bele do olohun emi gangan yin odo olohun ti wa ẹ̀mí ìrà ọ̀dọ́ ọlọ́run ló ti wà ẹ̀mí tí kì í fi ń mídín fi ń dàgbà ṣé kò lẹ́mìí ní ń dàgbà ni òkúta náà ń dàgbà ìyẹn rìn ní ọkọ̀ọ̀kọ́ bẹ̀rẹ̀ ní ọba di yangi ní ọba kó yangi ní ọba di àpáta ní ọba di òkè ńláńlá ní ọba máa mí ní ọba di òkè ńláńlá òun náà ń dàgbà ẹ̀mí kan ní ń fi mí àwọn ẹ̀mí yẹn pólísìírísìí ẹ̀mí tí ọ̀gbọ́dọ̀ pé méjì ọ̀gbọ́dọ̀ pé méjì ìlú ànábì ni ọmọ bí méjì rẹ̀ láyé sọ. ọlọ́run àyẹ̀wòsẹ́lẹ̀ ẹ̀rí dáàmì náà bí mo tọ́tọ́ palẹ̀ mọ́ dáàmì láyé náà bí tọ́tọ́ palẹ̀ mọ́ ìlú ẹ̀mí pé méjì
mo le keji obe nbi eni ko je o wa ogun o kemeji njo te ya nana mi na rede Allah ta'ala ni ha to ti lo wa nabi to ti so meji message e to ti se to ti kase le njo ne wa se laye no Abdullah isi ti gbe ti e kale tan won o ti e do de won obi debi je to wa ro no pe da ti to bi mi ah won bi lo wa nabi mi ayo bi lo wa wa مظهر الذات الإلهيات من أيد ربوبيتها. نبي جرّه بالهم تمسي أنا مملا. ولذلك لم لا يمكن أن يهوم جولها هائما. قول ركلك ما بابا أمي النبي محمد. ولا يرون وصلها رائما. وَجِمَا تَفَاسِنْ كُولِي تَفَبَاكُنْ بَاكْبَا جَا النَّبِي وَلَا يَعْلَمْ كُنْ أَهَا إِلَّا اللَّهُ تَعَلَى وَوْنِكَا تَوْدَى النَّبِي نِكَا لُولِي مَبَوْلَى النَّبِي جِلِي غَغَغَغَغَ وَلَوْ تَوْلَعَ غَغَغَغَ وَلَوْ تِدَى غَغَغَ النَّبِي الله عليه وسلم كِنِي أَفَاكِ جِوِمْبَي وقال سيد الشيخ الأكبر ابن عربي قد صلى الله سيره الحقيقة المحمدية قل العربي قل لله هنا تصوم كتابا في مغغغا النبي صلى الله عليه وسلم هي الكلام الإلهي كيف في قوبو كدر محمد النور والكلام وما يسأل محمد لهم لتفو الكاتب العلام جوري بن بابا باني الله ولا النبي با يي كدا راي بالا يوسي يو تو كونو او تو كونو اجا كو غغان ودي كلام تفين كو الكاتب العلام في الرساله تو كلا با مي تو سو الحقيقه المحمديه هي كتب الاقطاب اون كابو اون لوكي تو جو لوكي لو òun ni gbogbo àwọn òkè wòlíì òkè afá òkè òjíṣẹ ọlọrun òun ni wọn ń tọpa òun ni wọn ń wò tí wọn fi ń rìnrìn àjò. ìyànà kùtùbù lẹbi tẹdúrú àléyà akọ ayékòlù àkọtọ bíkòlù ha. pàápàá àwọn wòlíì pàápàá jẹni ọlọrun àfikórí múlára nuru muhammad sallallahu alayhi wa sallam. mi náà yàrá ọmọdé àkàtẹ ń pè ní dàkà ayékòlù àkàbà. Tí àwọn ń sọ fún wa pé ìmọ̀lẹ̀ ànábì ó dà gẹ́gẹ́ bí kíní tí wọ́n tàn sí alójú yìí ni. Tọ́lọ̀ ń mí sí i. Yẹ́gbẹ́ ń gbà tọ́lọ̀ ń fẹ́ ta wa wá mi pé jẹ́ ǹjẹ́ ẹ̀ kó ń tu kẹ́ńsán kàfíyà fàhábàbùtù àdìbọ̀wọ́rọ́fà. Yìí ti ń bẹ pẹ́lẹ́ mi nìkan tí ò sí kankan. Wọ́n á fẹ́ ní àmà dábẹ́ tí n bá jẹ́ kankan ó mọ̀ pé n bẹ ọláàbí bẹ́ẹ̀ mi ò ní hàn. Nígbà tí ẹ bá rí pò ń fẹ́ di púpọ̀ ní máa wáyà òkè. Ara ń fún mi pé ẹrù ti dára mi. Ẹ jẹ́ ń pọ̀ sí ìyàlá. Obìnrin náà máa pẹ́ ìyóò máa ní fílẹ̀ pé ẹrù ti dára. Yẹ ń wo ẹni tí ó àjọṣiṣẹ́ pọ̀ tí ẹrù yóò fi bọ́ọ̀lẹ̀. Nígbà pé àwo ni dá sí. Ọlọ́run lè dá tiẹ̀ sí fún rẹ̀. Ló fi mí kanlẹ̀ bí tí mítà mọ́rú mímí rẹ̀. Ìròyìn tó bí báyìí ìmọ̀lẹ̀ ànábì jáde rà. Sọlọ́lá ayé ọ̀sẹ̀lá. Ló fi jẹ́ pé àkíkàtò Zàtíyà Muhammadiyya bàbá ní àkìdélé àwọ̀nù ọlọ́run. Làbá kan fi sọ mẹ́rin pé ọlọ́run dá ànábì aláṣùrẹ́tì. Àkíkàtò Muhammadiyya yí aṣọra tó ń rìn yìí sinmi àlọ́. Ó ń bẹ̀rẹ̀ agbélé wa lọ́ àlọ́ ni mo sọ pé Amadu Amadu. Allah Allah Amadu Allah Allah Amadu Allah Amadu Amadu Allah Amadu Allah Amadu Allah Amadu Allah Allah
ama ko suru e Allah ni wa ti ba ronu pe a kini wa wi won yin ro ma jabo awon be ba lo wa ni Muhammad sallallahu alaihi wasallam eh yo dada Allah baba nya wa se bi na nu Allah ni wa sallallahu alaihi wasallam era ko da sa ka tu sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam infajara nuru muhammad sallallahu alaihi wasallam limasihi ta'ala oka buker imali annabi kajari la rawo allah no lo watu iwan febu iwan febu iwan buker allah mawo bi aini zatihi wa aini iradatihi wa qudratihi ومن ذلك تتكون الاشياء وتنفجر الانوار لا لا هو تلو وان هو باي بي امنا مو بيكي توكلم بك تو كما هو باي كلمه كما يو امول سيكا كما يو سيكا بيلو بي مو في كما يو من نور محمد صلى الله عليه وسلم حتى رسول الله محمد انفجر نور الملائكه انوار الملائكه mọ́dá mọ́láíkà jẹ́ látara mọ́dá nàbí sallallahu alaihi wasallam wọ́n sì láyé jáde kú wọ́n yí ipò rẹ̀ náà ni wọ́n yí ipò rẹ̀ mọ́dá nàbí fi di dáira sallallahu alaihi wasallam al-mushira al-da'ira tó mushira bí wá dá tí mazairin kẹsíra lọ́dọ̀ bá ṣe kọ́ sí àwọn kọ̀dìríyà lọ́dọ̀ bá sàmánì kí ló ti ròyìn mọ́dá nàbí muhammad point kan general point abi ka so wi pe ni orita gbogbogbo ada iratul mushira ti ka lu kun ta ba sibe pe wo debe ni debe na ni nu hun lepa koda adama n lepa koda ibrahim n lepa koda kini n lepa koda kini n lepa temedo n lepa dola n lepa o wa so kale ku lori awon nabi wa dori awon awliya al-muhasada wal-muhakada wal-nifaq ti ma da ya gunle ti je yo debi tin lo o le kirun kopo o le gba wa pete o le se nafila o le se basa o ama ko to de mi nokta ti daira til mushira ti so to ka de debe ko sa ba ti jani debe aba lo jina ope ti baba wa se o ka ma de debe ti ma bi toro ojo ti fi ro jo na si o ti jo ki Allah akbar si baba aba ni mi da to da le yin ti otan mo ti otan mo ti e ba ni o to ru o ta ma la an nokta tu daira tul mushira ke da wa mo fi se mo fi gba kan je iya la ya lo iya no gba mo si fi gba kan ya we so lorun mo fi gba kan ku lara aye ko jo pe o be la ko jo kan be lorun
kodabi emi ati wo won alumalembe opuro ojododo ko jero la baga e o ba ti baba be laye wa shekh adam ma tun de wan koko ma fo ko wilaya pa do ya tafajjaru anwaru wilaya wa amaratul wilaya ni wan jade lenu won won po titi nigba ti keu won fi keu po mo ya ton da lawi ya won do ko sawi ya nigba ya ni kini ma jade fun re won wa soro won ah si mo ti wi nu be e ma bi ni ba nkan mo ro o ni ti ri ya nanu bi a ba je pe wilayatul kubra gugu aya ma awi nkan do lati keu bo lati keu o dumelo la daye na ti o teyin o ki ti o fi gbon dele ti gbon ro si ma bo ti o ti so wa ro ani kale ti pari da fisiri awon agbara gba jo ti ara won lodo ko mo ke ki ta ki na boro boro wilaya ti won gbe mo mo e mo mo Allah àtẹni tí ó dúpẹ́ àtẹni tí ó dúpẹ́ tàbá mọ̀ àtẹni tí ó mọ̀ tán tí ó mọ̀ fún wọn tàbá sátì ẹ̀ máa sá àtẹni tí ó mọ̀ fi kí wulẹ̀ dá iṣẹ́ wọn lẹ́yìn wọn àṣà máa bí nọ́pútà àti dáhìrà àti ẹ̀wọ̀n ṣé wà á ìṣòro tí mo lò ní ẹ̀rọ táàbí ló sáwíyà bí nọ́pútà àti dáhìrà àti ẹ̀wọ̀n ṣé rà bí wà á dẹ̀ ẹ̀ Bọ́sá yẹrí kẹsíra. Inú yàrá ti ń dá ìrà ti mú síra. Níwájá ti mọ̀ sọ yẹrí kẹsíra. Náà ni òfin síkèta lọ́dọ̀ àwọn onítara wọ́n yé síkèta. Kò síjà láàrin kàdíríà àti jàdíà. Kò síjà láàrin sàzẹ̀lì àti sàbàdíà. Kò síjà láàrin ìlàsíjà tó bá dúró dáa àti abẹ́tọ́ bá wọmi ọbẹ̀ àtàtàkùn. Ẹgbẹ́rọ́dẹ́sì àbíkẹ́ wọn fi ṣe bẹ̀ àwọn ọbẹ̀ ẹjí gbọ́ nínú ẹ̀ níbi tí wàhálà ti ń dé náà yóò débi tí ó yá àyàn ń gbẹ yóò débi tí ó mọ nígbà tí wọn bá ti tọ́jú ẹ̀ jù. Àbákásí lọ́wọ́ gẹ́gẹ́ bá wọn ti wà kọ́tàkásẹ̀ ìrìláṣù pẹ̀lú ẹ̀sìn mọ́fúnisí ní láwùdínà húnàfà kí ni mọ́fúnisí kí ni húnàfà ọ̀kan náà ni mọ́fúnisí ìrìláṣ ìyá àti tí wọ́n pa rẹ̀ wọ́n tẹnu máa ní mọ́kùnrin ńlá òdì iná ṣùnàfà ẹjọ́ mọ́ ẹ má fi kàrà àwọn sẹ́sìn ẹ má fi kàrà àwọn sí pípé kéwú ẹ má fi kàrà àwọn sí gbogbo ẹjẹ́ kó mọ́ kọjá tọ́lọ́ ẹ má fi rí yàwó sí. Àbáwá gbogbo àwọn bàbá ńláńláńlá tá a ta àwọn jáde wọ́n hàn mọ̀ ẹ wọ agbájì ẹ wo iye ọmọ tí ń ṣe líle ńbẹ ẹ wá fi wò ó kí lè mí ó ṣe oo sójú ọ̀nà yìí táwa náà fi wọnú ànọ́tà tó dá ẹrẹ tó mọ̀ síra níjọ́ náà lọ́hùn ìmọ̀lẹ̀ òun ni wọ́n ń jàrà yìí bí iná yìí ti dúró lọ́lọ́run wọn ń wò bí ayélujára lọ kó dúró tó wọlé ìràdà tó bá bẹ́ẹ̀ ṣe ọ̀láyíká jáde ó ṣe sàá àwọn olùyàwó jáde àwọn abìyàwó jáde lẹ́yìn ọ̀láyíká ó ṣe sàá àwọn olùyàwó jáde ọlọrun tó wù bí ayé nínú kó dúró tó wọlé rárá bí ìdá aráda ṣe é hàn ẹni yẹ kúlẹ aláwo kó tọ́ba ti wò báyìí tí mo tún fẹ́ kọ́yà ní yòtúnyà tọ́ba ti wò báyìí tí mo tún fẹ́ kọ́yà ní yòtúnyà lára nẹ́bí náà ní plan gbogbo ayé sọ́wọ́ ìmọ̀lẹ̀ sánmọ̀ ààrẹ ẹni ìmọ̀lẹ̀ ẹlẹ́lẹ̀ ààrẹ ẹni ìmọ̀lẹ̀ igi ìmọ̀lẹ̀ òrùn ìmọ̀lẹ̀ ẹyẹpẹ ààrẹ náà ni. Mimi jẹ́ pé àwọn bí láàyè mi náà ṣe ìtọ̀ ọ̀rọ̀ jí mi bí sí mi láàyè rà má ní ọ̀rọ̀ ahim. Samawati wala rodi. Okay. Tabani Allah ni
نور السماوات والارض وجه تعريف الجوي واللون بين نور السماوات وعلى ما هو حقيقة نور السماوات والارض كيوالي نور وهم تموكي مولي تمولي موكي تيمبو لا توكي توكا لبي تو توكا لا توكي انا ماما ني صلى الله عليه وسلم خلقه الله من نوره هنا ني علي في ملك وي اللون قدو اللون هنا ني good idea المثل الاعلى في السماوات والارض هو الرسول صلى الله عليه وسلم صلى الله عليه وسلم بس هي تيفياتو بابا لو توصيلي كان واني اكلوني نور السماوات والارض توكي باتي جوكوي لاكاي واتي لوبيتا لي ديتا يكولاي ati sense sense ni ati sisemo da debita tese uni ditara uni di o ti wo sama lo o ti wo nu le lo mi wo le ti na ka yi wo le lo la fin ri awon awon kankan gbe jade nu le tin je awon ti safatul asriya awon ittaraatul asriya ta pe ni technology na ka yi ni sisemo awon kan se nimo nuru samawati wal ardi nko alquran ni ko se kankan to so kale lati sama ko se nge orile aye won na da be ama ta ni won so fun se won se la won so fun sallallahu alaihi wasallam allah nu awa da bi miskati koto koto kan eyan wo kin na bi koto koto ti ha misbahu ti globe nbe nu re al misbahu globe ti nbe nu e fi so ja ja ti igun kan to nbe nu ohun na azujajatu kanaha kawkabun duriyun awari rokoto bi itawo yi yukadu mi shajaratin mubarakatin iki albarka ni kona ma tora dane kona ti dane le ni aya una la awon ibo tres enu baba wa si obi ya jiji mutubo aya to se awa allah akbar allah da muslimi wo bubo fa awala ni dukia awon kan si gba ma lo oniye odun te ku science yi inu islam lo wa ibi ta tin ja salifa ja sikini ja sin kankan oun ni awon europe wa gba ma lo awon lo develop e ja na ni otan ni so ti bolar ba bu musulmi wa do baraka ki ayi awala siloju da di dukiya ju an sawo buka kiri awa de ni tin sabi wa de ni ti won le gbe ma wo lu e ma wa lu wa o e te ba lu ije nítorí pa àtọ́jú òfin ọlọ́run àtọ́jú tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ ni èyí àwọn ẹ̀ ní àyínà àwọn ẹ̀ ń jẹ́ símọ́sà bí òkú wọ́n dárò ránṣẹ́ ẹgbẹ́ bá wọn fákàn pàdé bí òkú ó ti di nǹkan mọ́ra pé wọn bá pín ní mọ́sà wọn tún sòkò ẹ̀ lómi jẹ́ mẹ́jọ gbogbo ẹ̀mí mi mọ́sà lọ́wọ́ àtọwọ́ kí lè ló lẹ́pa gbogbo ẹ̀ ti pín sí. àyínà rẹ̀ lọ́tún àyínà ló ṣe àríbíjẹ́ ti fa kun rẹ̀ wá lọ́tún fa ló ṣiṣẹ́ pé àti ìfawáyà eléyìí ṣe wọ́n sì fawáyà eléyìí ọlọ́run tó máa fi iná fìyò sí pé irú eléyìí kọ́ ìmọ́lẹ̀ ọ̀dọ̀dọ̀ èmi ọlọ́run wà ní tawáyà rẹ̀ bì kan ọ̀dà ẹjẹ́ àwò bá a ṣe ń dàgbà bá a ṣe ń ní làákàyè mo làákàyè yẹn ti wá bí ọba sí pé làákàyè wà lára yóò wá kàwé kọ́mọ wí ni bí ọba sí làákàyè lára yóò wá kí ọmọ kí ọmọ sẹbi èyí tó ń bẹ lára làwọn tíṣà wa bá wa dáná mọ èyí tí ń bẹ lára làwọn àfáà bá koná mọ pé kó lè jí kọ́mọ sùn bí ọba sí lára bẹ́ẹ̀ kéékèèké àkèrè nínà torí kò sí irinṣẹ́ tí ó gbé lára rẹ̀ bí ọba ṣe sí irinṣẹ́ pé irinṣẹ́ rántí akẹ́kọ̀ọ́ gbẹ padà ẹsẹ fún mi bọ́bá ṣe sí báyìí ní kínú ọba máa bọ̀ tó mọ̀rántí mọ̀rántí láṣẹ kí ẹ ti ń wọ́n náà gàrí bí ọmọ mi títí ń bọ̀ ìmọ̀lẹ̀ ọlọ́run ni yàtọ̀ àdúzẹ́ tó ààyò di o. àkàdúzẹ́ tó ààyò di o. tí ọ̀ wá ní jẹ́ kí a máa ṣe lọ́hùn nìyẹn kí ìmọ̀lẹ̀ ni má bàa gé ìmọ̀lẹ̀ ni ò ní gé tàbá ti sọ̀ra yóò máa pọ̀ sí ní tàbá ti tẹ̀ yóò máa dára sí ní tába ti tẹ̀lú fi ọlọ́run ìmọ̀ ewé ni o ìmọ̀ kéwu ni o ìmọ̀ àṣírí ni o àṣírí ogun ni o àṣírí kọ̀ọ̀kan ni o àti kọ́rọ̀ dàrú mọ́ fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ tẹ́ ẹ bá ti súnmọ́ ọlọ́run tẹ́ ẹ bá ti pe ọlọ́run
imale won soka ni wa wala lam tamsasuna nurun yalanu laiti nanama laiti kunama imale won fun ara re fun e imale ta ni won ba imale o si olohun sallallahu alaihi wasallam ya dillahu linuhi man yasha Ọlọ́run bá fẹ́ ló lè ṣe sùúrù dúró dé. Ẹni Ọlọ́run bá fẹ́ òní dúró dé. Ọlọ́run fẹ́ràn nẹ́bí ni. Ìfẹ́ yà bọ̀. Àrẹ́ni akọ́kọ́ dá. Àwọn olùmọ̀kàlákà láwọ̀ kò á kí lùmọ́ ní àdúsálọ́lọ́ ẹ̀rẹ́. Kí ló ṣe fọ́lọ̀ tó bá wọn? Ń bò lọ nẹ́bí yẹn nẹ́bí làgbé dàpọ̀ sí mi bẹ̀. Ń bò lọ yẹn nẹ́bí làgbé dàpọ̀ sí bùnmí ní kaba yẹn. Ń bò lọ tọrọ yẹn. Ọwọ́ Ọlọ́run ni. Yàdélọ́wù lẹ́nu rí ìmọ̀ yẹn ṣá. Wáyé ni ibú lọ wẹ̀rẹ̀ àmúfá ìlàlẹ̀ náà sì wà ńlá. Bùbí kò lè ṣe àárín. Ọlọ́run ní ẹ̀sápù la gbé kalẹ̀ yẹn. Fẹ́ni tó bá fẹ́ jà wítíwítí tí ó ti gbìyànjú bí ẹ̀bí. Ìmọ̀lẹ̀ ń bí wọ́n aṣá tí wọ́n ní dọ́dọ̀ mi. Èmi náà ó jà fún. Ẹjẹ́ mi náà ó jà fún o. Ẹjẹ́ àbí bàbá wa Adékínlé Mun jẹ hadafi na, ana diyan na musu yara na. Ima wa dole wọn dole mi ma. Baba bi rúgbà wọn baba wa náà. Baba wa wà níyìn lẹ, àwọn jaari yín gbèsà. Kọ́tọ́rì tí wọ́n rí wọ́n ṣe wàhálà ni, èmi ò fẹ́ ṣe wàhálà máa wọ́n náà fẹ́ ṣe ma. Àbá bẹ́ẹ̀ ká barika àwọn tọrọ kúṣù níbẹ̀ lónìí. Wàhálà tí wọ́n náà bá ṣe kalẹ̀ ni ó dáhùn lára ọmọ rẹ lọ́la. Tí wọ́n la fẹ́ jẹ, láàjẹ tán ni Kẹ́ni bá àmọ́ bẹ́ẹ̀ ti ṣe. Ọlọ́run ló kò ní ṣe àlè. Gbogbo mẹ́ta ló wà bẹ́ẹ̀ bí mẹ́rin. Tó jẹ́ ìsìn òwúgbò yóò kù sí fàtú. Àmọ́ Núrù ọdún méjì. Alim Hadi. Aláwo Núrù Hadi Alim. Aláwo Núrù Hadi Alim. Aláwo Núrù Hadi Alim. Tọ́ ọ bá fi ṣe wọ́n bá ọba tẹ pẹlẹmọ sí náà tó o sì tẹ pẹlẹmọ tí mú mu kọ́dà tó o tiẹ̀ débẹ̀ rárá wàláhi wàláhi ọ̀ mà kí o sì mà wí. Pẹ̀lú orúkọ ọlọ́run ti jẹ́ Allah Nuur Hadi Alim. Kí ni ó fà ẹsẹ̀ ní ìjẹ́ bù torí ẹsẹ̀ pẹ̀lú mọ́lẹ̀ Abdulmatu wa Nuur láyé tàtí yára. Ìmọ̀lẹ̀ ọ máa bẹ òkùnkùn ní sí tó kùnkùn máa ń bẹ ìmọ̀lẹ̀ òní débẹ̀. Kí ni sì bí òkùnkùn ẹsẹ̀ ní? Mo bẹ ìrẹ ọ̀rẹ́ mi àti mi náà. Báwa náà bá fẹ́ àfẹ́dà bàbá Ṣé Abdulrahim. Àfẹ́dà bàbá wà ní ìlú láì tí wọ́n bẹ láti wọ́n bẹ́rẹ̀ dọ̀wọ́ tí wọ́n ti lọ lọ́wọ́ jẹ pẹ́ fún wa. Àfẹ́dà bàbá Ṣé Kamal, àfẹ́dà bàbá Ṣé Wanúrù láìlá yóò dá lé àásù. Àfa kí sàkáwótò ilá wa kí hì sùn. Sàkáwótò ilá wa kí hì sùn àìfúsí. Fa Aisha dání látẹ̀rí kí lè máa sí. Wọ́n mú sáfínú. Yànnà yẹn. Bí a nà lè lè mà núró. Wanúrù láìlá yóò dá. Àdúgbò tó dá ìrẹ́tò lùmọ̀ṣíra ìbò láti wọ bẹ̀. Ntí mo rí pé kí àwọn bàbá ní kí n sọ fáwọn ọmọ kéékèèké nù àwọn ti kọjá àwọn ọlọ́run ní dáhùn padà sẹ́yìn o. Àdúgbò tó dá ìrẹ́tò lùmọ̀ṣíra a ti kí wọ́ pọ̀ a sì ní kí a mọ kéésì náà nítorí wọn ní a má dùn. Àmọ́ kí láàbì kí ó ṣe. Níláàbì kí ó ṣe ni pé bóun láti jọrí ọlọ́. Ẹ má ráyè pa bu yẹn, ẹ má ráyè pa sọ̀rọ̀ sí yẹn, ẹ má ráyè. Àlìmọ́dé o àlùkọ́dìhù àtẹ̀yìn àti ibú àkóbá ni. Méjèèjì làkóbá. Wọ́n á yin ọkọ̀ òṣèdá àkóbá ni. Wọ́n sì ń bu ọkọ̀ òṣèdá àkóbá ni. Má ṣiṣẹ́ rẹ lọ́ra yìí. Because the northern and madhem wa kadhem. Má dá ma dúntà àlàhàkìn.
tọ́gbà tó bá ti wà lórí ẹ̀tọ́ pé bí wọ́n ti ní ṣe ni wàhálà rẹ̀ pọ̀ kí ni òun nìkan ni igbá ni ìwà orin kò tiẹ̀ ṣe dáa wọ́n á fè é bú kó báyẹn kọ òní lè ṣiṣẹ́ mọ́ nígbẹ́ ẹ̀jẹ̀ á bu kọ́ mọ́ lè débẹ̀ mọ́ ẹ̀jẹ̀ á sọ pé ti ń ṣe ọ̀dà nítorí kọ́ mọ́ bá a ṣe é mọ́ wọ́n sì fẹ́ yín kó báyẹn kó lè jọ rẹ̀ lójú ẹ mọ́ yín ẹ ní òṣùrù ẹ yóò wù tó wáyé ti wú yọ padà bẹ́ ẹ dùn yọ bẹ matabade dáhùn bí afáde sewude sewujo afájo tẹnitẹkọ afẹwujogo kémi náà wà lóògbé lóòótọ ni ẹ máa fọwọ́ra kun ah tí kò bá lọ wúlò kìí àwọn fọwọ́ra yóò sì kékeré bẹ ah àwọn pè kókó wúlò yóò wúlò ẹ sì kékeré bẹ ìsọnu ní ọjà ọ dọ síbi tí wọn máa mú àwọn kí ló wú ọ níkù tí ò sí mímọ tí ò sí kékeré bẹ ẹ lọfẹjá mọ wọn ara wa. Ẹ wá já sí lọ́hùn kí ipò tí àwọn ẹni ọlọ́run ní tá a bá lẹ̀ ń kọ́ mọ̀ bá lọ́mọ lọ́wọ́ àtẹ̀mí àtẹ̀yìn náà. Àkíkọ́tò Muhammadiyya bí ẹ bá wá fẹ́ mọ̀ ní practical kó kú ọ ní theory ẹ wá gbé Ahamadu kalẹ̀ àbí Muhammadu tàbí Hamidu tàbí Mahmudu ẹ̀rí. Gẹ́gẹ́ bí wípé fi ibò ìhú tí ń bẹ bá fẹ́ wá ìmọ́lẹ̀ nǹkan ẹ wá sí àwọn àlè kan torí gbà tó ní aláwọ̀ nuru samawa tí wọ́n á dàbí pa bíi pé fàáyínà hádà nùr ńbó lọ́wà fàáyínà náà jìdò ńbó láti rí ọwọ́ adá ló ń pè fi ìbò ìhú tí. Ìhú tí ni àdínà aláwọ̀ àǹtó fà wáyé tókà òfin asmọ̀. Yusuf Bẹ́ṣúlá òfin ha àbílùgòlò wíwálẹ̀ aṣọ. Fi ìgboro tí ń azínà lọ́pọ̀ à ń tòrò fa. Wọ́n yóò díkàrà fi àsìnàwó. Yusuf Bẹ́ṣúlá òfin ha àbílùgòlò wíwálẹ̀ aṣọ. Tó lè lọ. Fi ìgboro tí ń ní àdínà lọ́pọ̀ à ń tòrò fa. Wà yóò di káwọ́ fi asumuru ìsà bẹ́sọ̀lá lófin àbílẹ̀kọ̀dọ̀ ìwàlẹ̀ aṣọ. Àwọn onírìjà ló ń. Ìyá lùlá tùlí ìhìm ti jà tún wà lábẹ́yùn àǹtí kí ń lọ. Anzikiri lahi. Wala bẹ́wọ̀n àǹdìkiri lọ. Wà ìkọ́mi sọ́láàtì wà ìta ìzàkàtì. Yàtọ̀. Yàtọ̀ fún ẹ̀yàwó máa ń tàtàkọ́ làbò fi ìrùkọ́lù bó aláwùsọ. Ìjà lùlá tùlí hìm ti jà tún. Wala bẹ́wọ̀n àǹdìkiri lọ. Gbogbo ara lajọ gbọ́ tún wí. Wà yìí kọ́ mi sọ́lá àti wà yìí tà ìsàkà àti. Yàtọ̀ fún ẹ̀yà ó máa ń. Nbọ̀ láti bí mi wọ̀. Àtàkọ́ lábùn fi ilé kòló. Wà láàbò sọ. Àwọn ilé ní àti wọ bẹ̀dà. Fi ibò yóò jẹ́ àwọn ilé kan láti rí ìmọ́lẹ̀ yẹn. Àdínà ọlọ́hù àrùn tó ìfà hàn. Ọlọ́run ní bàbá fẹ́ kọ́ wọn ká kó wọn kó ga. Wàyé ọdẹ káwọ́ fi àsìmọ̀. Ẹ̀kọ́ ni ọlọ́run bọ́ ga dúlé bàbá yín lọ. Wàyé ọdẹ káwọ́ fi. Ẹ̀kọ́ ni ọlọ́run kọ́ da dúlé bàbá yín lọ. Ẹ̀kọ́ ni ọlọ́run kọ́ da dúlé ti yín gangan lọ. Èèyàn mélòó ló lè kọ́ rú ẹ̀. Wàyé ọdẹ káwọ́ fi. Bàbá àtẹ́sọ̀ lá wọ́n ń pè ní bàbá àyàwó ọkọ̀ 200 mọ́sálásí ọkọ̀ ilé ọ̀kan 200 mọ́sálásí lọ́kọ́ àwọn ọmọ wa ní bàbá ẹ̀ ní kọ́lé fún wa ní tọ́rọ ọmọ bàbá náà hasad ọjà nínú ọ̀gáṣẹ́ ọ̀dọ̀ mi ló gbé ní tí wọ́n á ṣe sùtúrà bàbá wọn wọ́n á ka mọ́sálásí tọ́kọ́ àti láti bí àti jẹ́ àmì ó jẹ́ 200 gbogbo oko gbèríko gbèríko àjàṣe gbútọ́nu lọ́kọ́ sí ìlú àwọn eegun ọ̀dà kẹfẹ́rí nílò ọkọ sí yóò sì gbà fa yóò mọ sanwó fa àfa nì títí
ọkọ̀ ọgọ́rùn-ún méjì mọ́sálásí.